Mò ń gbọ́ kí ni tó dé ọlọ́rọ̀ tó bá ń sọ torí pé ẹ̀rù rẹ ti ń bà mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá. Ọmọ. Bàbá àgbàlagbà. Ọmọ màmá. Agbáwo tí fàṣẹ mú mi. Ọmọ burúkú náà tí fìgèrè mú mi. Ṣé mo bu yín ni? Ṣé bí mò ń kí yín ni? Mò ń fàṣẹ mu séèyàn rẹ ni máa fàṣẹ mu mi. Agbáwo ni túmọ̀ rẹ̀. Àgbáwo tí ń fàṣẹ mu mi. Agbáwo tí ń fàṣẹ mú mi. Ọmọdé awo tí ń fìgèrè mú mi. Bàbá ẹ̀ mọ̀ kú oríire. Bàbá ẹ̀ kú oríire. Ẹ mọ̀ Yorùbá sọ nǹkan kan wọ́n ní bá a ti yọ sólà yọ gbọ́. Bẹ́ẹ̀ ni. Àwa ti yọ gbọ́. Pé kí ni o? Bẹ́ẹ̀ tí ẹ sọ fún wa. Bàbá inú mi dùn sí o. Inú rẹ̀ wà ní bàjẹ́. Aláìlẹ̀ àsìn mi inú mi dùn sí. Wàláì. Ẹ mọ̀ pé ní tí ẹnìkan bá ń ṣe eré ká bá kí kú oríire. Bẹ́ẹ̀ ni sódénú nítorí kí mi fún sódénú yín. Sódénú bíbó. Torí ọ̀pọ̀lọpọ̀ tó bá rí tẹ́nìkan kọ́lé tó kí wọn pé ilé yìí o ẹ̀mí yóò gbé bẹ́ẹ̀ o ọ̀rọ̀ ọkọ̀ tuntun ọkọ̀ yóò ní jáàmù o tó bá ti kú òtán irúṣẹ́ wo la mà ti ń ṣe tẹ́ rọkọ̀. Ẹ kókò sọ ọmọ kankan nù lé. Ẹsẹ̀ jẹ́mi ò dúró tí mọ́mì kí wọ́n mánéjì mọ́mì kẹ́ fi dé. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Mo fẹ́ gbọ́ bóyá mi ò ní nẹ́tíwọ̀kì tẹ́lẹ̀. No, mo sọ bóyá atẹ́gùn yẹn. Nǹkan tí mò ń sọ ni wípé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sí lédè pé àwọn ọmọ náà ti lọ òkè òkun kankan. Ẹ jẹ́mi ọmọ mójútó mọ́mì kí wọ́n bá yín mánéjì wọn kí wọ́n fi dé. Ọ̀kàrí òsì ọmọ dáadáa ni ọ ó sọrí rẹ gbà. Wọ́n sọ bẹ́ẹ̀ iná wọn sọ bẹ́ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni ó fi gèrè mú mi pẹ́ o. Gèrè mú mi bí bò. Ìwọ ẹ má ṣe pè fún mi ẹ má ṣe pè fún mi. Ọmọ tó máa ṣẹ́ tó nínú ọmọ fún mi. Sáàsọ̀ ṣe mú mi ni. Ṣé gèrè ṣe mú mi máa gbọ́ bá ń dákọ̀ ọ̀pọ̀nà méje tó fi bá mójútó mọ́mì tí mo bá wà l'Amẹ́ríkà. Nǹkan tó wà ń bẹ̀ ni pé sẹ́rí ìpọ̀nà àkọ́kọ́ ẹ mọ̀ pé ìyá mo è ṣe ṣìgìdì ọmọ èèyàn ni wọ́n èèyàn. Kì í sì sòkúta. Mo è sì sòkúta ẹ ti gẹ́ẹ̀tì bí mo lọ. Àwa mọ nǹkan tó wá lè fẹ́ ṣẹlẹ̀ ǹjọ́ gẹ́gẹ́ pé ìyáálé ní mo bàbá iná òkùnkùn sí ẹlẹ́jẹ́ mi náà sí ẹ lọ jẹ kẹ́mi náà wò ta ṣùgbọ́n tí mo fi wá wò ta ǹgẹ́ mi òkùnkùn dúró tí wọ́n náà lé. Kájọ máa fi atapo pọ̀ mọ́ kó fi lè láta dáadáa. Ìwọ àtẹgbẹ́ ẹ̀ yẹ. No, ẹgbẹ́ ìyá mi bíbó. Ẹgbẹ́ ìyá mi bíbó. Ìyàwó mi. Ṣé bí kí mo bá yín mójútó wọn ká fi dé ni ṣé tó ti bọ nǹkan tó bá di bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Níbo lọ́ọ́ bà sí? Níbo lẹ mọ́ bà sí? Wọ́n wọ ọ̀pá ni. Wíwà mi pa bíbó wọn ò lé wọn. Wíwọ́ pa. Wíwọ́ bíbó. Ọmọ Nàìjíríà gbà mí o. Bàbá yẹn dé o. Dájúdájú nígbà tí o ti ń wálé tó o ti ń jẹun tó o ti ń wò yìlẹ̀ èléèkì o ti ń dínjú sí ìyá àbèjì. O fẹ́ máa ṣàyè bẹ̀ tí ń bá lọ àbí. Pé kí káfílẹ̀ fèrè lé ọmọ jẹ pé ta ni ọmọ lọ. Ẹ̀yìn o lọ́ọ̀rẹ́ forí rẹ̀ gbàgbàkúgbà ń gbòòrò mọ́jọ játọ̀dọ̀ mi sọ wá rí ìyá tó ń wí àjọ ń travel ni. Ẹ tún jọ ń lọ ni. Bẹ́ẹ̀ ni ló gọ́ Ọlọ́run. Ó yẹ ká ṣe báwọn ó yẹ ká dáwọn ọmọ gbatẹ́gùn díẹ̀ ká fi dé. Látòní lọ tí n bá dán gbérégbéré ọ̀dọ̀ mi. Níbo wà lé yín mọ́. Wọ́n yàn bọ̀. Wọ́n dẹja mọ́ ọ. Ṣé ẹ bẹ́ẹ̀ lẹ́tù àbí yékè? Àmì ọmọ o mi ọmọ o kálẹ̀ ọgbà ṣé mo fọ́ mo lékè ní. Wọ́n jẹ́ pé kan nu mi jẹ́ mọ̀ pé ẹlẹ́tùn lẹ ó sì lè fi èèyàn díẹ̀ yékè ló lè pààyàn yẹn yẹn. Táwọn sójà máa ń lò ní mo. Ẹ jẹ́ mọ́ sá lọ. Mo wá fẹ́ sùn kankan. Èròǹgbà rẹ̀ ọ̀dà. Sọ ti níyàwó. Ọ̀wọ́n afẹ́ fi hàn bẹ̀rẹ̀ ayé rẹ̀ káyé rẹ̀ lè bá àbàjẹ́ yányán. O ò lè wẹ́gbẹ́ rẹ ni. O ò ríru Bíọ́lá Mélòdì kọ́ ọlọ́rin bá kọ́ fẹ́. Nǹkan yìí sọ pé mo fẹ́ wọn. Ṣẹ̀wọ̀n oyè tádé rẹ tó rí ọwọ́ pọ̀ orí ṣe ń lónìí náà lọ fẹ́ kú sí. Àlégbé wọn tán kí nǹkan máa yẹ mọ̀ wọ́n pè kankan ní yọ jẹ. Ọwọ́ pé Gàníyá ìwọ àti Gàníyá jà náà lọ́wọ́ adi tó à ń wẹ̀wà kúwà káàkiri. Gbogbo tó ṣáájú ọ lọ tí ọba tiẹ̀ jẹ́ lọ́n wá káàkiri. Kése gbé tán yọ jẹ ni. Bọ́ ọba ń wóbìn aláàánú kì í tó ń wóbìn aláàánú a ní wọ́n pa o. Tó tó bá gba nǹkan lọ́wọ́ èèyàn tó o sì dá bá dámájẹ̀mú tó ọba sí ọ̀ràn ni o. Irọ́. Mo wá fẹ́ sọ nǹkan fún máa lọ fi gèrè mu. Mo fẹ́ sọ nǹkan fún yẹn ní sùúrù ṣé rí ẹni tó ralẹ̀ ń bì kan wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ọ̀ralẹ̀ lẹ́ẹ̀kejì wọ́n gbà lọ́wọ́ ẹlẹ́kẹta tó wá lóhùn ọmọ bí tó ń rà sí kí ló ṣẹlẹ̀ sí ẹni. Bàbá rẹ ni ọlọ́bí lè. No, mo kàn fẹ́ bẹ́ẹ̀ gbé. Ọmọ bèmí question don't kata question mi ò bè lọ bàbá rẹ tó wáyé. Ìwọ lọ́sọ̀wọ́ ló tu. Bẹ́ẹ̀ ni. Gbé bóyá ayé ń ṣe ni àbí. Mi ò mọ̀ ń pẹ́. Àtàgbé jẹ́ kó láhùn. Mi ò mọ̀ ń pẹ́. Ọmọ wa gbọ́ ẹni tí ó wá fẹ́ rìn lu ọba. Tíyàwó rẹ̀ wà nílé. Tí a ní pé ká máa bá mójú
kí ló lè ṣe irú ẹni bẹ́ẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dọ́kan ṣùgbọ́n irú ẹni tó gbèrò náà wọ́n nà ládùn lórí káyìn ni. Irú ẹni bẹ́ẹ̀ láhùn ni ẹ láhùn bàbá.